ayanile oyo alaafi ojo pase kere mode oma ti gba omo kuti ko gbodo pa omo rutaru gbodo se omo ku omo ofu omo aro ma danu akoba ile adaba ode ikuti npomo ti baba nrupe awon ti somo ti yo gbodo gbin awon ti somo ti yo gbodo gbin awon ti somo ti yo gbodo gbin papopi okunrin ogun oyo won ore ni baga wogiri kokoko agbara ojo ti nba ni gba ti ngbode baba eni lowo eni ti ngbode baba eni lowo eni ti ngbode baba eni lowo eni ojo pase kere mode omo ti ba ewo eyin gbogbo omo ojo alaafi ojo pase kere mode omo ti ba mo ti wa loyo o ti ye yin ko si nkan te lo so na odunlade adekola ni ma gbe o ko wa ewo gbogbo eyan omo ojo mo ti sumo yin tan mo ti wole si olohun ti n ba ti mo tele pe pe mo ma de bi mi ò mọ nǹkan tí mo ṣe tí mo fi dé lé mi èmi sọyẹ ẹni wọn gbé mi wálé ilé kẹkẹ lè ń wọnyí o ẹyin tẹ mọ lé ẹ mọ lé ẹdọ yọmọ ẹ mọ pé ilé ìbọn bọ ìbọn mọ lẹrù sẹrí bí mo ṣe wà ń gẹ wọn lè sùn síbí o tẹ bá ní kú òun bí mo lè má kúrò torí pé mo ti wọ́n sọ àṣìyí mo ti mọ bí ẹ ṣe tọ́ àwọn ọmọ ọyọ rèé àwọn ọmọdé ojó pàṣẹkẹrẹ mọdé ọmọ ti bà ọmọ kú tó láàrin ibrahim sàtà náà bá wọn dọyọ báyìí ẹyọ ọyọ ọyọ mẹsì ikú òní palẹ ilẹ ni ó tẹ gbogbo ẹyin ọmọ ọyọ nǹkan ò ní ṣe yín o nǹkan ò ní ṣe mí yín o kọ́dà láyé mi bí mo ṣe wà yìí gbogbo ò ní jà lọ́yọ̀ ó ti ṣe báhun lọ́lùdó òrìṣà náà ti fàṣẹ bà á ìdágìrì dáwọn lóde àríṣe kọ́dúkọ́dú èdè ògbè ọ̀wọ́n náà wọ́n wọn ló tún fẹ́ ìdìgbò mẹ́kùn wọn wú ọdún ìdágìrì èyí ti ṣe mo wà láàrin ọyọ ẹ dákun ẹ fọ́lò ẹ sọ̀scribe ẹ ṣe àyẹ̀yẹ́ ọmọ ọyọ one love.